1 G5 kò lè dá Atiku dúró. bẹ́ẹ̀ ni mo sọ. ọ̀rọ̀ ogun lẹ́sọ̀ yìí. ogun kò sí ogun bẹ́ẹ̀ torí pé. ẹ mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé wà lára G5. kò sí torí pé ntọ́lọ́run bá ti lóhùn ṣe kò sí ẹ̀dá kan tó lè sọ pé òun yí padà nígbà Ọlọ́run sọ pé òun fẹ́ ṣe nǹkan tọmọ ẹ̀dá dámọ̀ tó lóhùn ò ní gbà ṣé ń bọ́ lọ́hùn ta kàngbọ̀n nìyẹn mo tuntun sọ pé 1,000,001 G5 kò lè dá 1,000,001 G5 kò lè dá Atiku dúró lónìí pé Ọlọ́run fẹ́ ṣe lórí pé òun fẹ́ jẹ president nítorí àjẹpọ̀ Ọlọ́run ló lóun fẹ́ ṣe tó rẹ̀ ti ṣe sẹ́nìkan tó wá lè dáṣẹ́ Ọlọ́run dúró kò ṣeé ṣe. ẹ ti ń ta sí gọ́fìnà. àìrọ̀ o títà sí báwo. gọ́fìnà lára G5 kò bá jẹ́ G4 but G5 sì ni wọ́n. òun láti wà G5 ni ṣòro ṣe pé bóyá nǹkan kan kò papọ̀ mọ́rọ̀ ẹgbẹ́ kò papọ̀ mọ́ tí aráàlú ń fẹ́ kò papọ̀ mọ́ wàhálà tí APC ti dá sínú ìlú yìí fún gbogbo àwọn tó jẹ́ bíi aráàlú tẹ́bi ti ń pa tíyàn mú bó ṣe mú yìí tó wo gbogbo nǹkan lọ sókè tó yẹ pé ẹ̀yin náà wo bí ìlú ṣe rí ẹni tó bá ní àròjinlẹ̀ níbi ẹgbẹ́ tó nínú ibi tó bá wà nínú ilé ni o níta ni o níbi iṣẹ́ ni o kí ni nǹkan tí ò wà wọ́n nígbà tí PDP dẹ̀ wà níjọba kò rí bẹ́ẹ̀ torí pé corruption yín pọ̀ ń gbà náà. ó dáa kò búgbà máa sọ̀rọ̀ corruption ibì kan lọ́lọ́run ti bá wa jẹ́ kó pín sí. wọ́n lè ti ronúpìwàdà after 16 years. kò ṣe ronúpìwàdà. pẹ́ẹ́ tó bí ọmọ Nàìjíríà. torí pé tí a lè ṣe tán nígbà náà ni àwọn èèyàn ń bẹ̀bẹ̀ sí kì í ṣe pé nígbà tó lọ́nà bá sọ pé tí a bá tọ́lé ọkọ méjì wò wọn ò ní mèé tó dùn ìtọ́lọ́fẹ́ kan rí bẹ́ẹ̀ ni pé ó dà kò burú àti fẹ̀yìn PDP ní àǹfààní tá a wá fún yìí ẹ lò dáadáa tó ẹ jẹ́ ká tún gbìyànjú ẹgbẹ́ mi o káwó yàtọ̀ nígbà wọn wọ́n á rí pé yẹ wá burú ju ìtàwọn tí ń tẹ́lẹ̀ lọ so ìyẹn ló fà tí aráàlú fi panu pọ̀ ìpèsè kò sí ẹgbẹ́ mi táwọn fẹ́ ṣe ju ẹgbẹ́ PDP lọ. kí n tó kú lórí ọ̀rọ̀ ẹ̀yin àti gómìnà Ṣèyí Mákindé gómìnà wa ńgbà tí Atiku tí bàbá Atiku wa ń lọ ṣe lọ mú wọn kíkó gómìnà. èmi kọ́ ni mú Atiku kí gómìnà ni ó wà fún rẹ̀ láti wá pàdé Atiku torí pé pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ pírẹsidẹ́ǹtì tí sitting governor mọ̀ ní. kò ní nǹkan kan ṣe láti jẹ́ pé gbà tí àlejò bá ń bọ̀ onílé ni ó pàdé àlejò. onílé ọ̀wá pàdé àlejò sẹ́yìn pé nǹkan kan ti ń ṣẹlẹ̀. ó ṣeéṣe kó jẹ́ pé ó ní nǹkan kan òun ló lè sọ ìdí ṣe pé oríṣiríṣi nǹkan ló máa ń wà torí pé. ṣé ẹ lè jẹ́ lọ́npínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe. àní tọ́lọ́run ti ṣe ni ilé yìí ṣe. 1 million àwọn ohun ò tó bẹ́ẹ̀. ọgbọ́n ni ó dá sí. gbogbo G5. kókó G5 kó di G10. àyín gan ti ń bínú. àmì ò bínú ọmọ G5 báwo nínú iṣẹ́ Ọlọ́run níbo náà ti ń ṣerú ẹ̀. wọ́n kéré. sọlọ́run wọ́n kéré o ọ̀nà jìn síra wọn. náà G5. pátápátá. wọn ò jí nǹkan kan. iṣẹ́ Ọlọ́run ni o. ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ gbogbo ara lè ń gbọ́ yín báyìí yes bàbá wa